ò bá rí kọ́ mọ́ wọn ní ìgbọ́ ọmọ rẹ̀. Iná máa rógún màmá ti di pẹ̀lẹ́ ọmọ bàbá rógún màmá ṣojo. Sunday ẹyẹ tó má ṣe bọ́ kí yẹn ò sí ní gbọ́mọ́. Òrìṣà tí ó ṣe gbogbo màdé mọ́ ni ṣe bí yẹn ò ọmọ làgbẹ̀dẹ. Ẹ bá lè jẹ́ ẹ̀bọ̀n náà jẹ́. Adéyẹmí ọmọ sọ́kọ̀ kan láì dá. Kìkì orí tọmọ kan ní wípé Yorùbá nation yìí ló tó ìbá kìíní. Ẹ̀dá bí rẹ̀ ṣọ̀wọ́n òye kò máa gbọ́dọ̀ wò. Kò máa gbọ́dọ̀ wò, onílé wò ẹ́. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká rórí. Ọjọ́ wo ni wọ́n dalẹ̀ Ifẹ̀ tán gangan? Àwọn kan sáré kó lè dára. Èrè bó bàjẹ́ kọ́kọ́ mi làwọn kan sá. Ṣó dára kí dára ṣó ìwà lọ́kùn. Yorùbá ìrònú kẹ́wọ́n fi mọ̀ ṣọ̀kan. Ọ̀sán ló pọ̀ tán ìwà ká. Kò máa gbọ́dọ̀ wò. Àwọn ọba ní ẹ̀gbọ́dọ̀ wò láwùjọ. Ìdí táwọn àgbàgbà yìí tó kó fi lè sòdodo. Ó ti sọ́wọ́ àjẹgẹ́ wá jọba. Ìrànlọ́wọ́ àgbàgbà ìlè dánijọ́ kiri. Wọ́n máa ṣe òye, wọ́n máa gbọ́dọ̀ wò. Àwọn ọba ní ẹ̀gbọ́dọ̀ wò láwùjọ. Lọ́balọ́ba lóye lóye Yorùbá, mo bẹ̀ yín ẹ ṣayé ìṣeré. Kò bàjẹ́ láyé Olúgbọ́, kò má bàjẹ́ láyé Àrẹ̀sà o. Kò má torí tí yín bàjẹ́ òye. Abẹ́ orí àrùnbó Yorùbá ó máa fọwọ́ rọ́ọ̀rì kú mọ́. Ẹ bá ọ̀nà lọ́mọ kékèké kú sí kiri. Òun lọ́pọ̀ lè lọ́pọ̀ nílẹ̀ Yorùbá wọn. Kíjokíjo lọ́dọ̀ ló wọ́n yìí wá sáré kiri. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká lélẹ̀. Bájú bájúmọ́ á ń padà sílé bàbá ẹni ni. Ṣebí ewúrẹ́ yẹn ò lọ ṣọmọ yá àgùntàn. Àgùntàn ló ní màmá mi òbí dúdú òye. Ṣebí látọdún tó ti wà nínú Nàìjíríà yìí. Ìdẹ̀ra náà fojoojúmọ́ béèrè lọ́wọ́ wọn. Ṣùgbọ́n òmìnira náà fojoojúmọ́ fún àmú.
Don't worry, bro. Just Monza me. Watch out now. Yorùbá nation la fẹ́, ẹyẹ pọ̀pọ̀ lọ́wọ́ mọ́ o, gbogbo tó kù la fọ́. Yorùbá nation ní bẹ́ẹ̀ fún wa. Yorùbá nation la fẹ́, ẹyẹ pọ̀pọ̀ lọ́wọ́ mọ́ o, gbogbo tó kù la fọ́. Yorùbá nation ní bẹ́ẹ̀ fún wa. Bó lójú lọ́jú rẹ̀ sílẹ̀, títà dùbọ̀ bá kó sí, olójú ni yóò sì máa dùn. Yorùbá máa lò jìyà ó tó gẹ́ kílẹ̀ fẹ́. Yorùbá nation ní bẹ́ẹ̀ fún wa. Tàbá ni akọ́mọlúgọ̀, bọ́mọ ò bá ṣe é bọ́, ní kàlùkù kò tiẹ̀, nígbéyàwó tí ó ládùn, afẹ́ká kò yá túká. Yorùbá nation ní bẹ́ẹ̀ fún wa. Ṣé tipátipá ni ó tó gẹ́? Ó ti tó gẹ́ o. Ṣé tipátipá ni ó tó gẹ́ o? Ìṣòwò yàtọ̀ sí tiwọn, wọn pọ́n yàtọ̀ sí tiwa, níbi eré ò ṣe fowó rà. Yorùbá nation ní bẹ́ẹ̀ fún wa. Yorùbá nation yìí, ẹjọ́ wa máa ní nípa ọ̀rajà kí ló dé tẹ̀sí pàṣọ wá papọ̀. Iṣẹ́ wa. Yorùbá nation yìí, ẹjọ́ wa máa ní nípa ọ̀rajà kí ló dé tẹ̀sí pàṣọ wá papọ̀. Iṣẹ́ wa ò jọra, Elédùà ò sì jọra wọn. Òjò tó kẹ́yìn àṣà, fọmọdé ẹ̀dìyẹ, ìjẹ́ kẹ́yìn àṣà, pàmápọ̀mọ ẹ̀dìyẹ jẹ́ ìbágbé Fúlàní pẹ̀lú Yorùbá òdìwọ̀ o, Àbákẹ́. Ìkálukú pẹ̀lú wọn lọ. Ajá tó rìn ní jùlù, tó wá dípò jẹ́ ń gbó, ó ṣe jẹ́ ní ẹ̀bẹ̀rẹ̀, ọ̀rọ̀ pọ̀ ní ìbẹ̀gbọ́n, tó ráwọn Fúlàní ní gbẹ̀mí èèyàn wá, ìbágbé ó bá wọ̀ mọ́ o. Ìkálukú pẹ̀lú wọn lọ. Òyìnbó owó kàkà, wọn tó rà wá pọ̀ lọ́jọ́ tí jẹjẹ́ lẹ́wà dùnkù. À ń ṣe àṣà wa, ẹ̀rọ tí a tẹ̀yìn wa. Fàdéjẹ́ nílẹ̀ wa, àṣà yóò papọ̀ kí ló dé. Ẹ̀kọ́ ń fara nìran wa ní. 1914 náà kọ́kọ́ dà wá pọ̀ o. Ìforífọ́gbà yọ̀ǹda Àbákẹ́. Ọ̀rọ̀ ti kọjá pátá máa fẹ́ sọ̀rọ̀. Àbákẹ́ máa bọ́ kòkòrò. Ọ̀rọ̀ ti kọjá pátá máa fẹ́ sọ̀rọ̀. Àbákẹ́ máa bọ́ kòkòrò. Tí wọ́n bá dákẹ́ kò ní lè sọ̀rọ̀ o. Tẹ́mi bá dákẹ́ kò ní lè sọ̀rọ̀ ẹ gbọ́ o. Ó dàbí ẹni lọ sóko rẹ̀ ní. Kọ́ni kó ti ṣáko ló ti rẹ̀ ń. Ó lóun fẹ́ máa kẹ́ra lónìí. Ó ká kúrò wá tún sá padà wá ṣèbí iṣẹ́ rẹ̀ ní. Ìgbà yòówù tó bá padà dé, adé bá ṣe rẹ̀ ó dájú. Ilẹ̀ Yorùbá ilé àwa ni a ti fẹ́ padà sílé. Òdodo ọ̀rọ̀ ló délẹ̀ yìí, Àbákẹ́ mo dẹ̀ máa lọ. Rọ́tí kan lẹ́pẹ́ ká máa pẹ́ sọ̀rọ̀. Àbákẹ́ máa bọ́ kòkòrò. Gbogbo abánigbé máa mọ̀ wá ẹni, ọ̀tá àlàkù wọn o. Ọmọ Yorùbá kì í ṣàpàyàn, wọ́n ti wá gba ìran wọn. Ìjọba tó yẹ kó pe tàbọ̀ wọn tún ṣàbùlù wọn. Àwọn ajínigbé wá sí ipò rẹpẹtẹ nílẹ̀ Yorùbá wa. Àwọn Fúlàní kan pààyàn kiri lóko ṣẹlẹ̀ orí inú. Ìwà ìbàjẹ́ ti wá gbòòrò sí wọn lára bá kẹ́kọ̀ọ́ náà dé. Ìgbà tó máa dé yẹ mọ́ dìde olóye Sunday Igboho. Ọ̀dà lórúkọ tá a pààyàn ìgbẹ́ Yorùbá lè sọ ló ń pẹ́. Làwọn ọmọ kan Yorùbá ṣe tẹ̀lé àtọ̀ táwọn ọ̀dàlẹ̀ o. Ọ̀rọ̀ ti kọjá tó dá máa fẹ́ sọ̀rọ̀. Àbákẹ́ máa bọ́ kòkòrò. Àbákẹ́ mo gbọ́ kínní kan tọ́jọ́ mi lójú. Ìjọba lọ fọ́ ilé kan láàrin òru. Àbákẹ́ mo gbọ́ kínní kan tọ́jọ́ mi lójú. Ìjọba lọ fọ́ ilé kan láàrin òru. Ògbélé mo gbọ̀rọ̀ yìí o, ó yà mí lẹ́nu. Ìjọba lọ fọ́ ilé kan láàrin òru. Ó yẹ nìkan lọ kámọ́ léde ló dánmọ́ gbé. Kò mà dánmọ́ pé owó bèrè ẹ̀tọ́ ẹ̀ ni. Ó yẹ nìkan lọ kámọ́ léde ló dánmọ́ gbé. Kò mà dánmọ́ pé owó bèrè ẹ̀tọ́ ẹ̀ ni. Òun tẹ lọ kámọ́ lé kálẹ̀ ẹ̀ ti pa. Ó dá mi lójú ọba òní sọ pé ẹ̀ ni. Lóun tẹ lọ kámọ́ lé kálẹ̀ ẹ̀ ti pa. Ó dá mi lójú ọba òní sọ
kùtùkùtù pẹ́bẹ́ abẹ́ orí nǹkan. Gbogbo kámẹ́rà ilé kápẹ́pẹ́ ẹ̀kọ́. Ìmọ̀lùkùtù pẹ́bẹ́ abẹ́ orí nǹkan. Àtọ́jú òtò sí ní kábẹ̀rẹ̀ nìdú. Kíkọ́ ọ̀tọ̀ nìdú abẹ́ orí nǹkan. Àtọ́jú òtò sí ní kábẹ̀rẹ̀ nìdú. Kíkọ́ ọ̀tọ̀ nìdú abẹ́ orí nǹkan. CCTV tẹ ẹ̀kọ́ ló fi dá wa lójú. Tàbí ṣùgbọ́n ò sí o ẹlẹ́bọ̀lẹ́rù o. CCTV tẹ ẹ̀kọ́ ló fi dá wa lójú. Tàbí ṣùgbọ́n ò sí o ẹlẹ́bọ̀lẹ́rù o. SCP tẹ pàrẹ́ẹ̀tì níbo lẹ ti rí. Yorùbá ò bá yí lọ o ẹlẹ́bọ̀lẹ́rù o. SCP tẹ pàrẹ́ẹ̀tì níbo lẹ ti kó. Yorùbá ò bá yí lọ o ẹlẹ́bọ̀lẹ́rù o. Ọmọ ìfòlóró ń gbé afurasí ni. Tàbí ṣùgbọ́n ò sí o ẹlẹ́bọ̀lẹ́rù o. Ọmọ ìfòlóró ń gbé suspect ni. Tàbí ṣùgbọ́n ò sí o ẹlẹ́bọ̀lẹ́rù o. Àbí ìjọba ti darapọ̀ máwọn ajínigbé. Ọ̀rọ̀ yìí rú wa lójú rẹ̀ fún wa lésì o. Àbí ìjọba ti darapọ̀ máwọn ajínigbé. Ọ̀rọ̀ yìí rú wa lójú rẹ̀ fún wa lésì o. Àbí ìjọba ló rán wọn kọ́ máa jí wa gbé. Ọ̀rọ̀ yìí rú wa lójú rẹ̀ fún wa lésì o. Bí bàbá òjò kalẹ̀, ìkàkọ́ ni yóò dá. Bí bàbá òjò lọ́mọ ọlọ́run wá tún dá. Bí bàbá òjò kalẹ̀, ìkàkọ́ ni yóò dá. Bí bàbá òjò lọ́mọ ọlọ́run wá tún dá. Ẹni lọ́lọ́run rí òun ó yẹ kéèyàn náà rí. Ẹni lọ́lọ́run rí òun ó yẹ kéèyàn náà rí. Tàbí ṣùgbọ́n ò sí o ẹlẹ́bọ̀lẹ́rù. Ọmọ ọ̀pẹ̀bí sọ fún ọ̀run. Tàbí ṣùgbọ́n ò sí o ẹlẹ́bọ̀lẹ́rù. Ọmọ ọ̀pẹ̀bí sọ fún ọ̀run. Ẹ tún wọ́n sílẹ̀ o, ẹ tún wọ́n sílẹ̀ o. Àwọn ọmọ Yorùbá tẹ kó pamọ́. Ẹ tètè tú wọn sílẹ̀, ẹ tú wọn sílẹ̀ o. Ẹ tún wọ́n sílẹ̀ o, ẹ tún wọ́n sílẹ̀ o. Àwọn ọmọ Yorùbá tẹ ní sáàmọ́. Ẹ tètè tú wọn sílẹ̀, ẹ tú wọn sílẹ̀ o. Ṣé mọ̀ pé wọn ò jáde kẹ́kọ̀ọ́ lọ kó wọn? Wọn ò sì da ìlú rú aráyé yẹn gbọ́. Ìṣẹ̀lẹ̀ lọ káwọn mọ́lé láàrin òru. Ẹ̀yìn bọ́. Àwọn ọmọ olóye Ìgbòho òòṣà. Àwọn tẹ́ ẹ wá rí kó kílẹ̀ ní wọ́n ṣe. Torí pé wọ́n ń béèrè Yorùbá nation. Àwọn tó ń jọmọ gbé kílẹ̀ ṣe fún wọn. Àwọn tó ń gbébọn rìn ṣé ẹ ti mú wọn. I'm driving now, boy. How are you? What's up? Sorry? Huh? I'll call you back in about 20 minutes or send me a message. All right, boy. Gbogbo ẹ̀yin ọba wa, ọ̀rọ̀ yìí kàn yín ẹ̀dá mọ́. Àbùkù tó bá kàn gbòòrò. Ọba Awùjalè ìjẹ̀bọ́. Bàbá wa Ọbásanjọ́, ọ̀rọ̀ yìí kàn yín ẹ̀dá mọ́. Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè, ọ̀rọ̀ yìí kàn yín ẹ̀dá mọ́. Pòfẹ́sọ̀ Wọlé Ọmọ Ṣóyínká, ọ̀rọ̀ yìí kàn yín ẹ̀dá mọ́. Àbùkù tó bá kan gbòòrò Yorùbá ló pọ̀ o. Èmi ọba ìjọba, ọ̀rọ̀ yìí kàn yín ẹ̀dá mọ́. Ẹni tó bá dalẹ̀ o, alálẹ̀ yóò dá. Gbogbo ẹni tó bá dalẹ̀ o, alálẹ̀ yóò dá. Ẹ má torí ìjẹkújẹ táwọn Yorùbá. Gbogbo ẹni tó bá dalẹ̀ o, alálẹ̀ yóò dá. Gbogbo ẹni tó dúró ti Yorùbá o, ẹ ṣe àdúgbò. Ẹ ṣeun. Koikimedia ó ṣe gẹ́gẹ́, ó dúró tán. Ẹ ṣeun. Àkàndá ọ̀rọ̀ Aríkòǹkò ó ṣe gẹ́gẹ́. Gbàgede ìmọ̀gán dúró tán, ó ṣe gẹ́gẹ́. Àfọ̀ní la wà ní dúró tán, ó ṣe bẹ́bẹ́.
nation là ń béèrè wọn tẹni pé kàmọ́rù wá mọ́rùn wá o alákìsà tó jó lóru mo pẹ́ ilẹ̀ àbọ̀lọ́lá o Yorùbá nation là ń béèrè wọn tẹni pé kàmọ́rù wá mọ́rùn wá o. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pọ́lọ́gbọ́n lọ́gá lágbára Yorùbá ẹ̀rọ ọ̀yọ́ ìwò kálẹ̀ mọ́ tó tọ́ sọ̀rọ̀ wa freedom of speech ní sàìbí abáwí sí kọ́là kò sí o gbogbo ọmọ kan Yorùbá mọ̀ kí yín ẹ̀gbọ́ ìṣẹ́ mo mọ̀ pé ẹ̀ ń gbìyànjú lórí òmìnira wa olóyè Sunday Igboho original ọmọ kan mọ̀ kí yín ẹ̀gbọ́ ìṣẹ́ owó bàbá dàbí mi gbogbo ọmọ Yorùbá ẹ wá fetí kóyàwó ọ̀rọ̀ Sáídì Rẹ̀mọ̀ Túndé ìlérí Olúwa ni kò ní ṣaláìjẹ lórí ilẹ̀ Yorùbá kíkú má pa láàánú. Àtòrọ́ tá ń gbìyànjú lóríṣiríṣi Ọlọ́run ni kò jẹ́ ibi tá a bá máa gbé ìgbà táwọn fi gbòmìnira wa kò máa sọ́wọ́ ta kọ́lọ́ ṣá máa bàṣírí Fúlàní múra òkun fúnra Yorùbá ohun tá lè fojú orí òkun ni pé ká fi mọ̀ ṣọ̀kan káyé jára wa níyàn mọ́ ká gbọ́ra wáyé sínú tó Nàìjíríà tó save life. I'm not from expire country Ọlọ́run kò ní jẹ́ bí wọ́n bá sọ pé ibẹ̀ ló wù ẹ́ that is your pro. In 1 mile, at the roundabout, take the second exit on A141 East. Bí wọ́n bá sọ pé ibẹ̀ ló wù ẹ́ that is your problem. Èmi ti gbẹrù mi ní tèmi mò ń bá tèmi lọ kúrò nínú Nàìjíríà bye to poverty. Nàìjíríà suffering and spending yóò lo fake life. Orúkọ tí wọ́n sọmọ mi ò ń bẹ nínú mi. Tọ́ bá ń bi mí léèrè pé where I come from máa yá tètè dá wọn lóhùn pé I'm from Yorùbá Nation Republic ìlú ìfọ̀kànbalẹ̀ mi ò kóra mi sí wàhálà kankan I'm not from Nigeria.